Eka san, eka ro, eku ya leta, eku ro le. Ni gbogbo bi te ba tin wo wa ati ni asiko te ba wo wa bayi lojo opo BBC News Yoruba. Ilu Owo ni a wa bayi ni ile ijosin kan ni bi ta ti gbo pe awon afurasi Fulani bi pe won wa se ikolu si ile ijosin ni ni aro ni lasiko ti isin lasiko ti sin lowo idire ti le sero yin BBC News Yoruba ti a se gbera lati wa sibi lati wa foju wa gan ni ohun to nsele ni bi orisirisi oro orisirisi iroyin ni a ti gbo ti awon eyan ti so awon kan so pe ohun elo igbugbamu iyen bombo ni won gbe wa bee lawon kan so wipe dynamite ni won ju sugbon ohun ti a le so ni pe opo ero lo ti wa nibi bayi bakan naa ni awon ogun awon naa won ti wa nibi lati wa ko awon to ba isele yi lo gege bi ohun ti a ti foju wa gan ni nibi a ti ri awon awon to ti farapa ni isele yi bakan naa ti foju gan ni awon oku nile